A kú déédé àsìkò yìí, àkójọpọ̀ ìròyìn ọ̀sẹ̀ la mú wá fún yín. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀mádé. Ìgbìmọ̀ lọ́balọ́ba tí Ọba Rufus Adéyẹmọ Adéjùgbé darí ti pàṣẹ àdínkù owó oúnjẹ àti ìfòpin sí oríṣiríṣi ẹgbẹ́ olókoòwò tí wọ́n ń ṣe lọ́jà. Bákan náà ni ó fagilé alárinà ní gbogbo ọjà tí ó wà láàrin Adó-Èkìtì. Ìpinnu yìí wáyé lẹ́yìn ìpàdé pẹ̀lú àwọn ìyálọ́jà àti bàbálọ́jà tí wọ́n wá láti ọlọ́kan-ò-jọ̀kan ọjà. Lára àwọn oúnjẹ tí wọ́n pinnu lé lórí láti rí tòmátò, ata, ẹ̀fọ́, epo, ẹran, gààrí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbìmọ̀ yìí ṣe ìkìlọ̀ wípé ẹnikẹ́ni tí wọ́n bá ká wípé ó ń fi owó lé ọjà ju bí ó ti yẹ lọ yóò fi ojú winá òfin. Bákan náà ni wọ́n ní wọn kò fẹ́ ẹgbẹ́kẹ́gbẹ́ kan láàrin ọjà. Wọ́n ní àwọn wọ̀nyí ni ó ń mú ọjà hàn. Ẹ̀fọ́ kò gbọdọ̀ ju náírà 50 náírà, náírà sí ata. Ìwọ̀n gààrí kò gbọdọ̀ ju 700 náírà ike lọ, nígbà tí kìlógíráàmù kan ẹran gbọdọ̀ wà ní 4,500 náírà 4,500 náírà. Ọjọ́ Ajé ni gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú gba àlejò aṣíwájú rẹ̀ Akínwùmí Àǹbọ̀dé ní ilé agbára. Amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà Gbóyèga Akọ́ṣílẹ̀ ni ó ṣe àfihàn yìí lórí ẹ̀rọ abánidọ́rẹ̀ẹ́ X bí ó ti ṣàlàyé wípé àbẹ̀wò yìí mú kí àwọn adarí méjèèjì ní àǹfààní àti jíròrò lórí ìdàgbàsókè ọjọ́ ọ̀la ìpínlẹ̀ Èkó. Nínú oṣù kẹfà ni àwọn méjèèjì ti kọ́kọ́ ní ìpàdé níbi ayẹyẹ 60 ọjọ́ ìbí Àǹbọ̀dé tí ó wáyé ní ìlú Èkó. Oṣù yìí kan náà ni Àǹbọ̀dé àti gómìnà ìjẹta Babátúndé Fáṣọlá darapọ̀ mọ́ Sanwó-Olú níbi àpèjẹ kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti fi bu ọlá fún Ààrẹ Bọ́lá Tinubu ní ìpínlẹ̀ Èkó. Èyí jẹ́ ìgbà àkọ́kọ́ tí àwọn gómìnà mẹ́rẹ̀ẹ̀rin yóò ní ìpàdé papọ̀ lẹ́yìn tí Àǹbọ̀dé fi ipò sílẹ̀ ní ọdún 2019. Ẹgbẹ́ àwọn àgbà òṣìṣẹ́ lórílẹ̀-èdè Association of Senior Civil Servants of Nigeria ti lérí láti gùnlé ìyanṣẹ́lódì ní gbogbo ìpínlẹ̀ tí ó bá kọ̀ láti san $70,000 náírà 70,000 náírà owó oṣù òṣìṣẹ́ tó kéré jù. Ààrẹ ẹgbẹ́ Shehu Mohammed ni ó ṣe ìkìlọ̀ yìí níbi ìpàdé tí ó wáyé ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn tí ó jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ tuntun. Mohammed ṣe ìkìlọ̀ wípé ìjọba ìpínlẹ̀ tí ó bá kọ̀ láti fìdí èyí múlẹ̀ yóò gba àlejò wọn, nítorí níwọ̀nba ìgbà tí owó tí ó ń wọlé sí wọn lọ́wọ́ ti pọ̀ sí i lẹ́yìn àlékún owó láti ọ̀dọ̀ àjọ FAC, kò yẹ kí ìdíwọ́ wà fún wọn láti lè san owó oṣù òṣìṣẹ́ tuntun. Mohammed ní èyí lè wá sí ìmúṣẹ bí wọ́n bá ṣe àdínkù owó àná dànù kí wọ́n sì dí gbogbo àlàfo tí owó ń bá jò dànù ní ìpínlẹ̀. Kí wọ́n sì gbé ìgbìmọ̀ dìde, nítorí ìfìdímúlẹ̀ owó oṣù òṣìṣẹ́ ni yóò jẹ́ àgbájọwọ́ òṣìṣẹ́ lógún jùlọ. Iléeṣẹ́ ọlọ́pàá ti sọ wípé àwọn ti kó gbogbo àwọn tí wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú níbi ìfẹ̀hónúhàn lọ olú iléeṣẹ́ ọlọ́pàá ní Àbújá. Lára àwọn wọ̀nyí láti rí ará ilẹ̀ òkèèrè tí wọ́n mú ní ìpínlẹ̀ Kánò lórí ẹ̀sùn wípé ó ń ta àsíá orílẹ̀-èdè Russia. Níbi ìpàdé pẹ̀lú akọ̀ròyìn ní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kánò Salman Garba ti sọ wípé àwọn ti fi gbogbo àwọn afurasí yìí ránṣẹ́ sí olú iléeṣẹ́ wọn ní Àbújá fún ìwádìí tó jinlẹ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Gẹ́gẹ́ bí àlàyé, ó ní ìgbìyànjú ọlọ́pàá ló mú wọn rí afurasí 873 mú tí wọ́n sì rí ẹ́síbíìtì gbà lọ́pọ̀ yanturu. Ìjọba àpapọ̀ ti tọpinpin ó kéré tán bílíọ̀nù 63 náírà 83 bílíọ̀nù náírà sí ipasẹ̀ àwọn tí wọ́n ṣe àtìlẹ́yìn fún ìfẹ̀hónúhàn jákèjádò orílẹ̀-èdè tí ó wáyé láìpẹ́. Lára rẹ̀ ní $50 million cryptocurrency, $38 million nínú rẹ̀ ni wọ́n gbégi dí nínú àpò ìkówósí 4 àti bílíọ̀nù 4 náírà tí wọ́n dá papọ̀ káàkiri ọ̀dọ̀ àwọn bàbá ìsàlẹ̀ olóṣèlú láti Àbújá, Kánò, Kaduna àti Katsina. Èyí wà lára ìròyìn tí NSA Nuhu Ribadu jábọ̀ níbi ìgbìmọ̀ àkọ́kọ́ tí Ààrẹ Bọ́lá Tinubu darí ní ilé agbára ìlú Àbújá.
Níbi ìpàdé yìí láti rí igbákejì ààrẹ Kashim Shettima, gbogbo ààrẹ àná pẹ̀lú olórí ológun orílẹ̀-èdè àná, gbogbo adájọ́ àgbà àná, ààrẹ ilé-ìgbìmọ̀, agbẹnusọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin, agbẹjọ́rò fún ìjọba àpapọ̀, akọ̀wé ìjọba àpapọ̀ àti gbogbo gómìnà. Ṣùgbọ́n ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ àti ajagun-fẹ̀yìntì Ibrahim Babangida kò bá wọn kópa nínú ìpàdé. NSA sọ̀rọ̀ lórí ààbò bí ó ti sọ àsọdájú wípé wọn kò ní fi ààyè gba ẹnikẹ́ni láti ba ìjọba tiwantiwa tí a jà fitafita fún jẹ́. Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣòwò ìlú kúmọkùmọ EFCC ti ṣe ìdálọ́lá $50 bílíọ̀nù (50 billion naira) fún àjọ alámòjútó ètò ẹ̀yáwó fún akẹ́kọ̀ọ́ (NELFund) nínú owó tí wọ́n rí gbà lọ́wọ́ àwọn tí wọ́n kówó ìlú mì. Alága àjọ EFCC gbóríyìn fún Ààrẹ Bọ́lá Tinubu fún èròǹgbà rẹ̀ tí ó ṣe àpèjúwe ní òfin tí ó tako ìwà ọ̀daràn Policy Issue Against Crime. Ó ní àìsí agbára fún òbí ló ń mú ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọ inú ìwà ọ̀daràn àti jìbìtì. Ó ní àǹfààní yìí wà fún akẹ́kọ̀ọ́ láti kàwé kò ní fi ṣe ipò tí òbí wà. Ó wá gba NELFund ní ìyànjú kí wọ́n jẹ́ kí ọwọ́ wọn mọ́ sí iṣẹ́ wọn kí èyí lè ràn wọ́n lọ́wọ́ àti gbógun ti ìwà ọ̀daràn. Olúkóyèdé ní òun yóò rí i dájú wípé wọn kò ṣe àpapín owó tí wọ́n yà sọ́tọ̀ fún ètò akẹ́kọ̀ọ́. Ó ní gbogbo ìgbà ni kí wọ́n máa jíyìn iṣẹ́ wọn fún àjọ EFCC. Ìjọba ìpínlẹ̀ Kaduna ti sọ àsọdájú wípé àwọn yóò rí wípé wọ́n gba ìdájọ́ tí ó yẹ fún ọmọ ọdún 16 Ismail Mohammed tí wọ́n yìnbọn pa níbi ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Zaria. Gómìnà sọ èyí nígbà tí ó rán aṣojú lọ kí òbí olóògbé ní Zaria bí ó ti fi ìbánikẹ́dùn rẹ̀ hàn sí ikú òjijì tí ó pa ọmọ wọn kí ó tó ṣèlérí wípé ìjọba rẹ̀ yóò rí wípé wọ́n gba ìdájọ́ òdodo. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Ọmọyẹlé Sowore tí í ṣe olùdíje du ipò àná láti ẹgbẹ́ òṣèlú African Action Congress (AAC) ti ṣe àpèjúwe ìpàdé tí ó wáyé láàrin Ààrẹ Bọ́lá Tinubu àti aṣíwájú rẹ̀ Muhammadu Buhari ní ilé agbára ìlú Àbújá. Lórí ẹ̀rọ abánidọ́rẹ̀ẹ́ X ni Sowore kọ sí wípé aláìláṣeyọrí pàdé aláìláṣeyọrí ní ilé agbára ìlú Àbújá. Ó ní ààrẹ àná tí kò ṣe àṣeyọrí tún ní ìpàdé pẹ̀lú ààrẹ lọ́wọ́lọ́wọ́ tí ìyẹn náà kùnà. Failure meeting with a failure. Ìjọba àpapọ̀ nípasẹ̀ mínísítà tó ń ṣàmójútó ìlera ti ṣe àfihàn ìgbésẹ̀ láti mú 12,400 àwọn dókítà oníṣègùn òyìnbó tí wọ́n jápa kúrò lórílẹ̀-èdè padà bọ̀ sílé. Ọjọ́ Ajé ni ààrẹ bu ọwọ́ lu òfin lórí ètò ìlera láti lè yanjú ìṣòro tó ń mú àwọn dókítà jápa kúrò lórílẹ̀-èdè. Orí ẹ̀rọ abánidọ́rẹ̀ẹ́ X ni Pate kọ sí wípé 67% dókítà tí wọ́n kẹ́kọ̀ọ́ gboyè lórílẹ̀-èdè ni wọ́n ń ṣiṣẹ́ ní United Kingdom nìkan. Ó ní àwọn ọmọ orílẹ̀-èdè jáfáfá, wọ́n mọṣẹ́ wọn níṣẹ́, kò sí ibi tí wọ́n wà tí wọn kì í tayọ. Ṣùgbọ́n fífi orílẹ̀-èdè sílẹ̀ ti wá mú iṣẹ́ pa àwọn akẹgbẹ́ wọn tó kù lórí ní Nàìjíríà. Iléeṣẹ́ ológun ti sọ wípé àwọn ti parun ibi ìfọpo 27 tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ ṣe lòdì sí òfin tí wọ́n sì ba lítà epo tí ó lé ní 100 jẹ́ ní gbogbo ẹ̀ka tí wọ́n ti ń fọ epo ṣe lòdì sí ìlànà òfin. Bákan náà ni wọ́n gba ọkọ̀ 3 tí epo automotive gas oil kún inú rẹ̀ tí wọ́n kó sínú àgbá GP tank àti àpò tí àpapọ̀ gbogbo rẹ̀ jẹ́ 8,000 litres. Gbogbo rẹ̀ ni wọ́n ti parun pátápátá. Adarí gbogbogbò fún ikọ̀ 6 Division Major General Jamal Abdulsalami wá gbóríyìn fún ikọ̀ wọ̀nyí fún iṣẹ́ takuntakun bí ó ti ké sí wọn kí wọ́n rí i dájú wípé gbogbo ọ̀pá epo ni yóò wà lámòjútó. Alága àjọ tó ń ṣàmójútó ìrìnàjò Hajj lórílẹ̀-èdè Nàìjíríà Jalal Arabi àti akọ̀wé àjọ Abdullahi Kantagura ni a gbọ́ wípé wọ́n wà ní àkàtà àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣòwò ìlú kúmọkùmọ EFCC lórí ẹ̀sùn ìnákúnàá àti àpapín tí wọ́n ṣe sí $90 bílíọ̀nù (90 billion naira) owó ìrànwọ́ fún Hajj ọdún 2024 láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀.
Ìwádìí EFCC ṣe àfihàn wípé owó àmúlò operational cost fún alága, akọ̀wé, adarí, olórí òṣìṣẹ́ nínú ìṣúná fún hajj ọdún 2024 ni wọ́n pín mọ́ra wọn lọ́wọ́. Àpapọ̀ owó tí wọ́n rí gbà lọ́wọ́ wọn jẹ́ $314,098 Saudi riyal. Ìwádìí sọ di mímọ̀ wípé alága àti akọ̀wé NACON wà ní àkàtà àjọ EFCC báyìí níbi wọ́n ti ń fìdí wọn raná lórí ẹ̀sùn $70 bílíọ̀nù owó ìrànwọ́ pẹ̀lú àwọn ẹ̀sùn mìíràn. National Judicial Council ti ṣe àgbékalẹ̀ adájọ́ Kudirat Kékeré-Ẹkùn gẹ́gẹ́ bí adájọ́ àgbà fún orílẹ̀-èdè Nàìjíríà CJN. Àbá yìí wáyé níbi ìpàdé pàjáwìrì tí wọ́n tilẹ̀kùn mọ́rí ṣe lẹ́yìn tí wọ́n kọ́kọ́ fi ìpàdé ọ̀hún sí ọjọ́ Ẹtì, kí wọ́n tó wá ṣe é lọ́jọ́bọ̀ ní ìlú Àbújá. Níbi ìpàdé yìí kan náà ni wọ́n ti ṣe àgbékalẹ̀ adájọ́ 27 mìíràn fún ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀. Ìgbésẹ̀ yìí wáyé látàrí bí adájọ́ àgbà Olúkáyọ̀dé Aríwóọlá ṣe ń palẹ̀ ẹrù mọ́ láti fi ipò sílẹ̀ lẹ́yìn tí ó ti pé iye ọdún tí òfin fi ààyè gbà láti lò lẹ́nu iṣẹ́. Ìjọba àpapọ̀ ti gbé ìgbìmọ̀ dìde láti ṣe àmójútó ètò ọ̀gbìn àti ìsun omi láti lè gbógun ti ìṣòro àti ọ̀wọ́ngógó oúnjẹ lórílẹ̀-èdè. Mínísítà fún ètò ọ̀gbìn Sẹ́nẹ́tọ̀ Aliu Abdullahi ni ó ṣe àfihàn yìí níbi ìpàdé National Youth Convention tí ó wáyé ní ìlú Àbújá. Ó ní ìgbésẹ̀ yìí wà fún ìgbélárugẹ àfojúsùn Ààrẹ Bọ́lá Tinubu láti pèsè ọ̀pọ̀ oúnjẹ. Nítorí ètò ọ̀gbìn olóṣù mẹ́fà nìkan kò lè bọ́ ọmọ orílẹ̀-èdè. Ìdí nìyí tí wọ́n fi gbèrò ọ̀gbìn àgbìkádún. Wọ́n ní èyí yóò wáyé ní agbègbè tí omi pọ̀ sí bí wọ́n ṣe ń wo bí àjọṣepọ̀ ṣe lè wà láàárín ilé-iṣẹ́ àti agbègbè omi fún ìdàgbàsókè ètò ọ̀gbìn. Ikọ̀ agbófinró ti fi ọwọ́ ṣìkún òfin mú arábìnrin ẹni 30 ọdún kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Hauwa Yusuf lórí ẹ̀sùn wípé ó fi ìbọn AK-47 àti AK magazine pamọ́ sínú àpò gààrí. Níbi àyẹ̀wò lójúnà márosẹ̀ Àbújá sí Kaduna ni wọ́n ti mú Yusuf. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá Múyìwá Adéjẹbí ni ó sọ eléyìí níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn. Ó ní Yusuf jẹ́wọ́ wípé Aminu Basulube kan tí í ṣe ògbólógbòó adàlúrú tí ó ń da agbègbè ìpínlẹ̀ Katsina láàmú ni ó rán kí ó lọ gba ìbọn ọ̀hún wá ní ibi ìpàgọ́ Madam ìpínlẹ̀ Katsina. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn akọ̀ròyìn ni Yusuf ti jẹ́wọ́ wípé ọkà bàbà ni wọ́n ní kí òun lọ gbé wá ṣùgbọ́n gààrí ni wọ́n gbé fún un. Ó ní $130,000 ni wọ́n sọ fún un láti fi gbé gààrí ọ̀hún lọ Katsina nígbà tí owó ọkọ̀ rẹ̀ jẹ́ $15,000. Ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ni ó wáyé lẹ́yìn ikú olórin ẹ̀mí Àdùkẹ́ Gold ní ọjọ́ Ajé, ọjọ́ 12 oṣù kẹjọ ọdún 2024. Bí àwọn kan ṣe ń sọ wípé iṣẹ́ abẹ ìjú ni ó yọrí sí ikú rẹ̀ ni àwọn kan ń sọ pé ikú rẹ̀ ní ọwọ́ ayé nínú. Ṣùgbọ́n ẹbí rẹ̀ kan ti jáde láti wá ṣàlàyé wípé Àdùkẹ́ di olóògbé lẹ́yìn ìjàkadì pẹ̀lú àrùn jẹjẹrẹ ilé ọmọ cervical cancer. Kókó ní ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monday fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó ní ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.